Òrìṣà, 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 òrìṣà Àríkísálà. Má gbé òrìṣà. Ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ọ̀gọ̀ fọ́. Onílé ò bá dira, olè ní yókò. Ìlú Ajímọ̀dù ẹ fura. Má gbé òrìṣà, òrìṣà Àríkísálà. Sadiq kẹ́ńkẹ́ mo ti wá tẹ́ lọ́wọ́ bọ̀bọ̀ yìí alpha mọ́mí ẹ̀ ń kọ́ mọ́mí ẹ̀ ò sí ilé ìwọ nìkan ló wà á ṣọ́ọ̀bù báyìí wow I love it ṣé mọ́mí ẹ̀ ní rice so ta abọ́ kan fún mi di ìrọ̀lẹ́ ṣó yẹ so tí n bá ti dé màá lè fún ẹ ní. mẹ́mi sọ pé wọ́n sọ pé kí n má tajà òun fún anybody especially ìwọ yìí. èmi ni ìwọ Sadiq èmi. sáláwìn máa lápọ̀nlé ni. sáláwìn máa kò sí wàhálà náà ṣebí màmá ẹ ló ní pé kó máa wọ nígbà mo mọ sítórì ẹ dáadáa o mọ́mí ẹ gbé oyún bí ẹni o èmi ní kí n kúrò ń bí. mi lè tajà ń fún ẹ. kò sí wàhálà náà mo ti tẹ́ ládùúgbò. Òrìṣà. Good afternoon, sir. Good afternoon, how are you? Yes, sir. Nípa post ẹni kó wá vacancy mo mú credential mi wá. Okay, I'm coming. Wait. Yes, sir. Let me check something there. Okay, where is it? Okay. This is nice. You did well here. Credentials, that makes sense. Yes, sir. It makes sense. Wow, this is beautiful. First class, sir. Mo mọ̀ first class ni. Ṣé fẹ́ máa fi hàn mí mọ̀ pé first class ni. What makes sense? Yes, sir. Ìwọ ńkọ́? Yes, sir. Good afternoon, sir. Afternoon. My name is Tinoye Anoluwa. Okay. Láti ọ̀dọ̀ Mr. Gbadebo. So wọ́n ní àwọn máa pè yín. Mr. Gbadebo. Yes, that sir. is nice. Yeah. He called me. Okay. Ṣé wọ́n nára wá? Bẹ́ẹ̀ni, sir. Wow. What a beautiful young damsel. Thank you, sir. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bó tiẹ̀ ṣe wáyé o ti fitting fún iṣẹ́ yẹn. Thank you, sir. Ìwọ gangan la need fún iṣẹ́ yẹn. O níwájú o lẹ́yìn dáadáa náà. Thank you, sir. That's good. So ṣé máa jà o ti ríṣẹ́? Thank you, sir. Kò sí wàhálà o ti ríṣẹ́. You are welcome. Thank You are welcome. you, sir. No, you don't have to mention. O ti ríṣẹ́ and that's it. Àdèmínà sá. Credential make sense. Ìbá iṣẹ́ sá. O lè ríṣẹ́ ń bò mí. O lè ríṣẹ́ ń bò mí. Bó qualification mi wà òkè fún iṣẹ́ Mi sá. sọ pé kò wà òkè mi ìdẹ̀ bẹ́ẹ̀ jiyàn. The only place tá a ní dèèyàn fún òun láti gba ẹni yìí sí ṣo get ṣo mọ obìnrin lòun ó dẹ̀ ní nǹkan tí a máa need fún iṣẹ́ yẹn that's it so tí post gateman maybe gateman or cleaner tó bá ti yọ a máa pè é gba lọ́wọ́ ṣo understand mú lọ́wọ́ keep ẹ̀ ó lè ayọ̀nà ẹ̀kọ́ fi sílẹ̀ so tó bá ti di wípé post another post jáde a máa pè é má worry a ti ní ẹni tá a fẹ́ gbà ṣo understand ṣé wọn náà máa rí arẹwà tó sọ wípé kò lọ báyìí pẹ̀lẹ́ máa dì á o ṣe o wọn náà wáyé lóbìnrin o kó take care. Ìwé náà sọ pé ẹ̀yìn yìí wọ́n fẹ́ kú nínú fíìmù nígbà tí ìrìn kankan jẹ náà ṣàánú mi o ibi tí bọ́dúmásì náà lọ wọn náà jẹ́ gbogbo ọtí o ẹ̀jẹ̀ guy báwo ni. connection ló ní ilé ayé o Afa. I dey tell you connection ló ní ilé ayé. Wá tiẹ̀ kí yóò tó ṣe ó ti kíkì kalẹ̀ jọ. Afa ibi tó lọ. Ibi tí mo lọ mo débẹ̀ mo àwọn méjì la fẹ́ apply mo gbé sí ìfọ̀gà ó kà á tẹ̀lé sọ pé you are doing well bro obìnrin tó tẹ̀lé mi wá tí ò mú sí ibi dání nothing wọ́n gbéṣẹ́ yẹn fún. Wọ́n á gbélé fún ọ̀rẹ́ náà tó bá dọjọ́ mi tó bá ti ríbi tí obìnrin bá jókòó sí tó bá fẹ́ apply nǹkan bẹ́ẹ̀ ṣé kí ni dìde kó kúrò ń bẹ́ẹ̀ ṣorí láti ta wà yìí connection o ti understand info la fi ń fò àti pé a máa pe kíní kan ní CV ju CV lọ sí tó ti lélẹ̀ palaba ní oye ó lè gbà nǹkan wọlé o understand láìpẹ́ lọ ju gbogbo wọn tó ń ṣe lọ. ó jẹ́ sísun mi báwo ni gàrí tó wà lé nǹkan ṣe o ti ṣe gàrí wà lé. ọmọ ìyá mi àti tẹ́lá dúró ni gbogbo igbógi yẹn bọ́ sí ìṣòkù
gbogbo ọ̀nà wọn ti dá àwọn ibi. orí kan gbà lónìí báyìí. wo àti cast. so nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni wípé ìsàlẹ̀ ráìsì tọ́jú àná. ṣé o máa jẹ àbójẹ ìwọ mo fi dè o. ẹ̀bùn ló wà. lọ gbé omi mo bẹ́ẹ̀ rọ́ mi ní ìsàlẹ̀ sparkle bẹ́ẹ̀ o mu omi tó wà. ṣé bá a máa bá náà lè lè torí Ọlọ́run. wo ní tó gbàgbé olórí ẹbí náà ti wá o. a máa kó ìwà. a máa kúrò ní wọn náà ti fẹ́ gbé fẹ́jẹ̀ntì bẹ́ẹ̀ ìpẹlẹbẹ yẹn náà fẹ́ gbé fún pamílẹ́yìn òun náà gbé fún tó o mọ̀ pé kẹ́ ẹ burú. Ọlọ́run máa lé wa kúrò nílé yìí ni o. a gbọ́dọ̀ wá fẹ̀yìn sọ̀rọ̀ wa o. wo ọkọ gbé first class dání wo ló sọ pé káwá èmi kí ni mo fẹ́ fi ló wá fẹ́ rìdì ṣe. a máa jáde sọ̀rọ̀ wa. wàhálà. ìyàwó náà tíyàn bá fẹ́ lọ́rẹ̀ẹ́ ó yẹ kíyàn mọ ẹni tíyàn máa bá tó. Ọ̀gbẹ́ ọ̀gá ra fún mi. Kí ló wà ní? Máa ń lo àmì ẹ̀fọ̀n àti òun náà. Eléègbò ni mò ń yìí. Ẹ gbà mí. Ọmọ tó fẹ́ ra kinní dáwọ́ ló gbà lọ. Ẹ gbà mí ọmọ ló fọyín lọ́wọ́ ẹ̀. Ọmọ wọn lọ wà. Ìgbà mi ló lè yé mi. Irú kí ló ṣe mí ná? Ọmọ tí bá mú lárugbo ètò ìṣẹ́yẹ́mọ̀yẹ̀mọ̀ pẹ̀lú ọjà mi. Gbé mi lọ́jà lọ. Òrìṣà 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 àríkìsálà. Mo dẹ̀ dùn sí jẹ́jẹ́ mi ibi tí mo ti ń tajà nínú ṣọ́ọ̀bù mi kọ́ ọmọ wèrèwèrè kan sì wá já mi lólè níbi tí mo wà yìí náà láti wà bọ́ ṣọ́ọ̀bù mi ló sì wá já mi lólè tí n bá gbà mú èpè ni màá fún un. ẹ ká sọ ma ṣé kò sí. owó ọ̀gá owó àgídí gan ni ibi mo jókòó sí tọmọ kan ti kọjá wá tó lòun fẹ́ ra òun fẹ́ ra peanut níbí ó lè lò ní o mo ní 500 ní o ní 5 ó sì mú ó sì ọ̀dà o kí n tún wẹ̀yìn o kí n bò mú gòdè mọ́ o nígbà tí màá fi wẹ̀yìn bẹ́ẹ̀ tí màá ní mo yí padà ó ti fi sálọ mọ́ mi lọ́wọ́. àwọn àdúgbò yìí ẹ bá èló ni mo fi ń ta jẹun tó tún gbójú di 500 lọ èló ni mo fi ń ta. bọ́n ṣe máa ń ṣe nìyẹn ẹ wo ajé máa di ẹjọ bá mi mú spagi méjì sẹ̀mó ẹyọ kan pẹ̀lú indomie mẹ́ta. spagi sẹ̀mó. bẹ́ẹ̀ni. ó ṣe àwọn tẹ́ ẹ fẹ́ náà ni. bẹ́ẹ̀ni wà. bóun ni ẹsẹ̀ ni mo fi lé sí. irọ́ ó ti dá báyìí mà. ẹ̀yin padà ń fà náà. mo ń gbà gbogbo ẹ̀ jẹ́ 8,000. 8,000. ẹ pè àkànnà báyìí. 70. 56. 80. 42. ok ọmọlọlá Sunday. ó pè ó ti lọ báyìí 8,000. ẹ lè ó ti lọ. all right ma. ṣáfẹ́ náà ṣáfẹ́ bó ṣe kúrú ó kúrú ní kẹ́hìndé nǹkan náà bí mi máa ń ṣe kò dáa ẹni tó bá jẹun kánú ló máa ń ṣàrú ìjà bí ilé Joshua badmus afala tó ti jẹ lánàá tó ń wo wrestling. mi ti jẹun mo náà mo fi ń pààrọ̀ nílé náà. tẹ ọkọ rẹ́rìn ní ọkọ rẹ́rìn. kí mo fẹ́ máa rẹ́rìn fún láì ṣe wèrè. má pariwo. badmus sẹ́mú. máa dànù kan. wàláì mi ti jẹ sẹ̀mú láti bí 5 years ago. sórí tọkọ ká máa sùn lébi yẹn ká máa mú gàrí ojú súnlé mi. o lè mi ṣe wá update lélẹ̀. má wọrí àwọn máa jẹun wá. but badmus nísìnyí ó kàn sọ fún òun bọ́ọ̀lù sọ fún mi kí n fẹ́ ní 30 minutes ló kó àwọn ilé ìwọlé azáàdá. bro ó máa bẹ́tà kó máa wọ̀n. ó máa bẹ́tà kó máa yẹ kí n kó máa wọ̀n. ó máa bẹ́tà kí n mọ̀ sọ fún ọ pé torí kìnnì kan bá pa kìnnì kan jẹ agbéwálé tó bá pa ọ̀rọ̀ gidi gbà ó fẹ́ jẹ àrà bó fẹ́ jẹ spag èwo ló fẹ́ jẹ ní gbogbo ẹ̀. jẹ́ owó jẹ spag jẹ́ ká fi kọ́kọ́ lọ sí ilé ní kọ́kọ́ sí ilé. máa sí ilé lọ́wọ́ ó ti dọ́kọ́ mo ti dìyàwó ẹ̀jẹ̀ ó rata. ṣe bẹ́ẹ̀.
ní ìmọ̀ tó wọ lórí burúkú eléyìí náà owó tó lòun ṣe látàárọ̀ báyìí láti ibi 3 hours ago ó ní ìrìn kó wọlé ṣe pé àwọn ìfẹ́ burú fún ọ báyìí ọmọdé ṣe ti àgbà ṣe ti gbogbo gbé mi lówó lọ àwọn dégé ìwọ̀n dẹ̀ jókòó tí mò ń tajà mí o ní ìpolówó gbogbo bá mi rajà o àwọn ọmọ lórí burúkú ọmọ ẹ̀ báyìí níbo mo fẹ́ yà síbẹ̀ níbo mo fẹ́ wélé náà dé níbo mo fẹ́ wélé débẹ̀ níbo mo fẹ́ dàgbà báyìí lónìí nítorí ọlọ́ọ̀ màá kọ́ lọ́jọ́ wọn so baálẹ̀ lárúgbó iná títí tó mi bá tẹ̀ nínú wọn police station lákú sí ìníjó bọ́ńbẹ̀. ohun ọwọ́ mi ò tó. baálẹ̀ o. olóyè ọ̀tún abọ́ rẹ̀ ọkùnrin 3 àtààbọ̀ ìyálóde àdàgbà àjẹ́ náà pè ní ìyálóde àmọ́ olóyè ọ̀tún ṣé kò sí torí ó dọ̀rùn lónìí ká tó ti ìpàdé wa bẹ́ẹ̀ ti wá ránṣẹ́ oníṣẹ́ sí mi tó níṣẹ́ jẹ́ sí mi fẹ́ẹ́ rí mi lónìí ó tún wá fún mi ó kọ mí lóminú pé yóò sí nǹkan. wà àwọn ìlú bínú kódà olóyè òsì ó ti ní ìpàdé tá a bá ti ṣe ń bí káwájú òun gbọ́ ìlú bínú o àmọ́ abọ́ rẹ̀ ó mọ̀ sólè tó kù. baálẹ̀ ẹ fẹ́ gbọ́ ìlú ń bínú lórí bẹ́ẹ̀ ni baálẹ̀ o ìlú fararọ ìlú ń bínú ìlú ní ilẹ̀ tó ń bẹ lókè odò bẹ́ẹ̀ ti tà á kò lè ní orí báwọn. olóyè ọ̀tún baálẹ̀ abọ́ rẹ̀ ṣé ẹ̀jẹ̀rì ọba tẹ́ ẹ̀rí sórí orí ipò orí àpèrè ni ẹ̀jẹ̀rì balẹ̀ yín ni ṣé ẹ rí gbogbo àwọn ìṣàkọọ́lẹ̀ tí mò ń lọ san owó ilẹ̀ yìí náà mò fi ń san ó yá nígbà tí mo lọ kó ìṣàkọọ́lẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ ǹjẹ́ mo gbẹ́ nìkan kan láàrin yín tí mo gbà nǹkan lọ́wọ́ yín ta ni mo gbà nǹkan lọ́wọ́ rẹ̀. olóyè ọ̀tún abọ́ rẹ̀ sẹ́yìn ò mọ̀ pé gbogbo owó tí baálẹ̀ ń rí nínú ìlú obìnrin ní fi ń kó ni. ìyálóde lẹ́nu rẹ sí mi. bẹ́ẹ̀ ni. kórógbá lẹ́nu ẹ̀ ìyálóde. bó ṣe rí ni mo ṣe sọ fáráàlú. kórógbá lẹ́nu ẹ̀. bó ṣe rí nù. olóyè ọ̀tún. baálẹ̀ ìlú ń bínú. ìlú ń bínú wọ́n mọ̀ bínú. ìlú ò sì fararọ baálẹ̀ ìlú ò fararọ o. ọ̀run yàbọ̀ sọ̀rọ̀ ẹnìkan ni ṣèbẹ́yìn ní ìlú ibi tẹ́ ẹ fi mí sílẹ̀ mi wà ẹ̀yìn rẹ̀ ń jáde kí lè wá fẹ́ jẹ́ kí n ṣe ṣèbẹ́yìn náà ni ẹ wá ní mò ń talẹ̀. gòkè lẹ́nu rẹ̀ abọ́ rẹ̀ ó dárúkọ mọ́ mi lórí. gòkè lẹ́nu rẹ̀ abọ́ rẹ̀. àwọn tá a fi ọjọ́ yẹrẹ a fi ọjọ́ ìyàwó òde ò lè gbádìyẹ tó yẹ orí báwọn ni. abọ́ rẹ̀ lẹ́nu rẹ̀ ó lákọ mọ́ mi lórí. ẹ̀mí abọ́ rẹ̀ ni. mọ́ mọ́ tẹ́fẹ́ bá ẹ ṣe wọnú ìlú yìí. ṣe àwò nílùú Ajímọ̀dù yìí. èmi Ajímọ̀dù Ifẹ̀ oyè lágò nílò olúbùsì ẹ̀rí ògùn ọ̀pá yálùmọ̀ gbúrí mu súnmọ́lẹ̀ súnmọ́ni abánijàmọ́ jẹ̀bi ẹni èrò àgùnbí onífẹ̀ àkókò. báyọ̀ ìjà wọn ti gbàgbé pé ọ̀rẹ́ ni bàbá tiẹ̀ bá wọn ran bàbá tàwa ṣe. ọbẹ̀ gbọ́ ìtàn mọ́ kọjá ìyẹ́kọ́ mọ́ forí jóná. ó yẹ kó o mọ̀ pé ojú ni ọ́ èjì ọ̀rọ̀ sì lè mi níjọ́ tó jù rẹ bá fojú kan èjì ọ̀rọ̀ mi ọjọ́ náà lẹ́wọ̀ ojú ò ní bàjẹ́. abọ́dọ̀ mọ́ lérí sí mi nù. baálẹ̀ olóyè ọ̀tún mo fẹ́ jẹ́ ẹ fi sùúrù sọ̀rọ̀ yìí o. ìyálóde nínú ẹ̀ mọ́ pẹ̀lú ọ̀bọ jáwúra. abọ́ rẹ ti bínú lọ. ẹ̀gbọ́ tẹ́ rí bẹ́ẹ̀ ṣe wáyé ẹ̀yin náà tẹ́ ẹ bá fọwọ́ síbi ọwọ́ gbé àlejò máa jẹ́ kínní tẹ́rí lè tó bínú lọ yìí ẹjọ́ máa bínú lọ ìyá ní ọjọ́ mọ́ tálíkà. àmọ́ ìlú ti gbógun ìlú ti dàrú balẹ̀ ẹ máa ṣe díẹ̀díẹ̀. tí ìlú bá ń dàrú sọ́ọ̀dẹ ọlọ́kọ̀ tún sí ní àbínú ìlú. Adéṣẹwà aya mi. ọkọ mi. àṣọ wa sọ pé ọ̀rí pé inú mi ń dùn ni. kí ni wàá ń dùn ọ̀nù. ìgbéyàwó wa ti ń bọ̀ ní ọ̀nà náà ni. sọ ti ń dùn ọ̀nù gangan fún mi. nǹkan tó ń dùn mí ló fẹ́ mọ̀ àbí. mo fẹ́ mọ̀. àwọn òbí mi sọ pé lọ́jọ́ wọn da bẹ̀bẹ̀. ọkọ ìyàwó. táwa wá ń ṣeré ńlẹ̀ tí a rí. ṣé ìyín lòrò bóyá ó mọ ni. bí mo ṣe wà yìí mo ti ń kọ ijó lóríṣiríṣi àrà mo ń fi jó pa ọlọ́jọ́ náà. láàárín èmi àti ẹtọ ọmọ kọ́ lè jó tó ní ó dijọ́ náà lọ́nà ṣé ọkọ ìyàwó. aya mi ọ sì mẹ́ pé òun lè fi ṣeré ọyàn kan mi gbogbo ìgbà tí n bá ti rí ọlọ́mọ ń dá mi lọ́rùn aya mi ọyàn kún
ọ̀kàrí láì. baálé mi ọjọ́ náà dé tán. wọ́n wọ orí ọ̀rẹ́ mi pé ọjà rẹ bọ́bà. bọ́bí ọgọ̀ pọ̀ bó o ní arẹwà ǹjẹ́ ń rí o. ó fẹ́ rí mi ọkọ mi ó ti gbà mí ẹ̀gbìn ń yọ̀rọ̀ kí lo fẹ́ rí mi fún dákun. òbúrú sórí bó o ṣe wà ọ̀rẹ́ wà pọ̀ mo wá fẹ́ kéèmì rẹ ká mọ ọwọ́ lúbọ̀. bí ń tiẹ̀ wáyàn kọ́bọ̀ lúbọ̀ yóò tún dá àjọkọ mi lọ nàṣànàṣàn gbọ̀ngbọ̀n ńlẹ́ o. èmi nìyún àbí kò sí wàhálà ẹ dá lọ. ẹja lọ ní mo fẹ́ pé ìṣẹ́jú méjì ló fi máa ń dà. àjàgbé àjò fún yín èmi ò ní dà fún yín wàhálà ò ní dà fún yín olórí burúkú gbogbo wo má ṣe rí. ohun ọwọ́ mi ò tó. àjàgbé ń pa ọ báwọn bàbá wa ti ń pààràn bàbá yín. ó yá báyò èmi ló kàn. kò túmọ̀ mọ́ àní ń kọ iye àlè kíyàwó rẹ nílé ọlọ́wọ́ lónìí ilẹ̀. kò sí lọ́kàn mi lé ní. kò sí lọ́kàn kí ni ó máa yóò ta bóyá ló fi jẹun lálẹ́ yìí. orúkọ mú mi. akọ́ta kó pé o ọ̀tá ń jẹ́ dídìrín òkè ògúdọ̀ fọ́ọ̀n. àjàyà Táyọ̀ kò sẹ́ni tí ò ti ta sínú mọ̀lẹ́bí mi. ẹ̀yin mo dúró dé kẹ́dé. ó ti ta sí bá mi. bàbá àjàgbé. ó ta sí bá rẹ. gbogbo mọ̀lẹ́bí. ṣé àìmọ̀ yóò ta ti wájú owó àdàfọ́ fún gbé mu Táyọ̀. kọ́ládé wọ́n sọ fún un kó o lọ́rẹ̀ẹ́. mo sọ fún un kò mọ ní. àwa ló bá wí. kò mọ. àwọn ló bá wí. lórí ọ̀rọ̀ yóò bí mi. àwa nínú wí. kò mọ ní. ẹ̀bẹ̀ mi ti kán. màjí máa wẹ̀ máa ṣoge o màjí máa wẹ̀ máa ṣoge màjí máa wẹ̀ máa ṣoge màjí máa wẹ̀ máa ṣoge. Abo mi ni mo kú mo dáràn ìfẹ́ ti ṣe mí ìlọ́wọ́ ìwọ̀ wọ́ jẹ́ sọ̀rọ̀ èmi ọkọ̀ rẹ̀ bú ń dọ̀kù ní àná mo wá sọ fún ọ pé bó ṣe wà yìí ó dà sómi o ó dà bí ó dà fún ọ kò sí rẹ̀ dáadáa. ìgbà dà fún yín lórí ibú iye. ẹkún lórí màrìwò sí ń bọ̀. ó sì mọ̀ wá nínú ọkọ mi bá mú yín. nínú rí lórí ẹwà rẹ tó bẹ̀ sí ìlú jẹun wèrè pẹ̀lú ọmọ tó wọ́n dùn pọ́ńsí ọlá. ẹja lọ ẹja fún yín ẹja lọ. bẹ́ẹ̀ lọ kọ́ lórí ọkọ yín o. òmù ní ẹ̀jẹ̀. iṣẹ́ oko pé o iṣẹ́ oko pé iṣẹ́ oko pé o iṣẹ́ oko pé méjì pa mí. ọkọ mi. aya mi ṣé kò sí. Àlàní àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n dá wèrè pé sínú omi ìwẹ̀ mi. wọ́n dá wèrè pé sọ́ra. ẹ̀yin tí ẹ mọ̀ bóyá ti rí omi gan-an. ikú kan náà ni ìwọ́ta ní sùúrù. ọtún Àdìgún ọtún ìwọ ni wo èmi ni èmi ni ẹ wo ẹjọ́ àwọn Àlàní mo wá fi sùn yìí o. Àdìgún máa ní sùúrù Àdìgún máa ní sùúrù. Súbì ti báwo ojú rẹ ló ṣe lójó orí táwọn tó gbá mi létí. Ṣé ẹgbọ́n kan táwọn Àlàní ṣe ni wọ́n lórí láyà láti dá èrè pé sínú omi tí ìyàwó mi fẹ́ fi wẹ̀. Ọmọ ní sùúrù. Súbì ti báwo.
ẹ wo ojú rẹ̀ náà ṣe gbá mi létí kò sí kan tí káwọn balẹ̀ ṣe sí i. yíyún kan mi tí bẹ́ẹ̀ ilé faramọ́ èmi ò lè gbà ọ́ ẹ wo nínú kí n pa làní lónìí tàbí kó pa mí ìkan yóò ṣe kan. ó sì ní sùúrù Àdìgún. sùúrù bí ti bọ̀. ooo ìwọ Ọlọ́run àgbà mi kí ni Elédùà ìlú ti fẹ́ túlé wa lórí ìbálẹ̀. ṣé kò yẹ kí Àjàdí tẹ̀lé tó wá lóhùn fẹ́ máa rẹ̀ dúró. ó tiẹ̀ dáa ẹni tá ń wá lọ ọ̀nà láǹkó bẹ́ẹ̀ ti ṣe kò bí ẹ ti kò kú ẹ kọ̀ ìdààmú. ẹgbẹ́ tẹnu sọ̀rọ̀ ta ló ń bá wí. o mà wá sá ta ni yín bó ló ṣe jẹ́. ẹni sùúrù náà ẹnì kẹta yín kọ́ ẹ ṣe ọkọ̀ wèrè tá a dé rẹ̀ pè sínú omi rẹ̀. àbọ̀ ògùn ẹ̀ forí ó ẹ̀ fẹ̀jẹ̀ yín wẹ̀ ni. tẹ́lẹ̀ sọ orí burúkú ni. ẹ rí mi ní. ó yá gbé ó lè bẹ́rì rẹ tí ò bá ti ṣe ọ̀pọ̀ ọ̀tún lé orí rẹ̀. tó ti kọ́ ní kí n bá lómi. ká dáa fún ọ. bẹ́ẹ̀ mo sọ ó má bá ṣe jẹ́nu ìlú yìí. ó lókì bẹ́ẹ̀ ni. ó má fi tiwa sẹ́nu ìlú yìí ó tẹ́ ni. ìwọ tó tu èrè bí ìṣẹ̀bi yín ipò ẹlẹ́dẹ̀. ìṣẹ̀bi yín tó bá ti sọ pé ọ̀pọ̀ ọ̀tún ń ti bẹ́rì ẹ̀yìn méjì. ó bẹ̀rẹ̀ ìtàdí. àti wọ́n àtọ̀ tó kò tún ní dáa fún yín. ìjẹ̀lẹ̀ ń ta ń babaláwo bàbá yín. ẹ má wọrí ẹ wo. àtọ̀ láti òní lọ lọ́bẹ̀jọ́ sùn. tí ẹ bá ti rí mi láti òní lọ tí n bá ti ń gbà báyìí ẹ mọ̀ bàbá yìí. torí ẹ wo ìwọ wọrí ìwọ wọrí ìlú àwa náà ìlú àwa àwa àbí kò ní dààmú bàbá yìí. Alani àpàdà tẹ́lẹ̀ rí wẹ́ àyàwó rẹ̀. Alani ìpè mo sọ fún ọ pé nǹkan tó bá ṣe nínú ìlú yìí àṣegbé ni kò sẹ́ni tó lè yọ̀ wá lọ́wọ́ ẹ̀wò èlé búkú kiri ìwọ òbúrú já lọ. sẹ́yìn ọ̀dọ̀ lẹ́lẹ̀ bá mi jẹ́ agboolé ibo ní tiẹ̀ gan. bàbá ọdún ní iléèwé ìlàgbọlé wọn nù lùi. tẹwàá rí ó lè dẹ́gbẹ́ ìyẹn ọmọ tẹ́ pé wọ́n fún bàbá yín sọlẹ̀ lùlù ìjẹ́ wà òkú kẹ́ mọ́ bàbá bàbá yín jẹ́. ẹni kó bí olóbìnrin kíkì mọ́lẹ̀ ẹni tó ń roko ẹ̀ẹ́dún roko ẹni tó ń lo odò nínà ẹ wá ní kódà gan ẹ tó ń gbé wiri. báyà kò rí bẹ́ẹ̀ kí sí gbogbo nǹkan náà ń ṣe yìí là ń ṣe àbí ara yín sọ̀rọ̀ wọn náà sọ̀rọ̀. ó fún náà kàn mọ́ sọ kí ló ń sọ. ṣé ẹ tiẹ̀ rí ìwọ tójú ẹ lè abojú dúdú bíi ilẹ̀ náà mú rí wọ́n ti ẹ̀ròyìn tiẹ̀ wọ́n ní kí obìnrin kan tí Àṣàkẹ́ lọ sódò wọ́n ti lọ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ ebi yẹ mẹ́jọ ní wá bí. kábíyèsí kò rí bẹ́ẹ̀ o ó padà lọ́jọ́ náà ó padà lẹ́yìn ẹ̀ o. mo padà lẹ́yìn ẹ̀ mi tẹ̀lé dídì odò sọ̀rọ̀ Alani. kò sí kankan fún un balẹ̀ ṣe wá gbọ́ ẹgbẹ́ wa gbọ́. ṣe ẹ gbọ́ ìkìlọ̀ lèmi pè é fún. tẹ́lẹ̀ ìkìlọ̀ yìí ìdójú yín bá rí tẹ́ ẹ faramọ́ torí èmi ti sọ fáwọn Àmọ̀tẹ́kùn mo ti sọ fáwọn sójà kódà mo tún ti sọ fáwọn ọlọ́pàá àwọn kan tó wà tó máa ń pè ní civil defence mo tún ti sọ fún ọ tí ààrẹ ẹgbẹ́ bá gbénu ní kéré máa ń jẹ́ ló ń lọ ó dábẹ̀ láti lu ọjọ́ orí ẹ̀ tó kù. òkè balẹ̀ àwa ń ṣe ìlérí fún yín pé láti òní lọ àní dáṣọ orú ẹ̀ sọ̀rọ̀ mọ́. ẹ lè mọ sílọ tó bá ti wù yín ẹ bá ti mọ̀ pé ẹ lọ́jọ́ orí tẹ́fẹ́ lọ lò ní kéré máa ń jẹ́ ẹ lè mọ sílọ. ẹ sáà mọ kó dáadáa yín kó láàfin mi. balẹ̀ já lọ ẹ̀bẹ̀ balẹ̀ ìfẹ́ lọ kí ẹ jẹ. já lọ ẹ̀bẹ̀ balẹ̀ dàrí ìfẹ́ lọ kí ẹ jẹ. dìde sàmọ lọ. kí mo lọ mi ì ṣe mi ẹ̀wọ̀ ẹ̀dá mi tó mi kì í ṣe bẹ́ẹ̀ o. dìde àgùntàn tó bá bá jáde àjẹgbẹ. àjàgbé. ó dà bó gbọ́. onílé òwúrọ̀ olè ní yókò ìlú ajímọ̀dù ẹ fúnra máa gbé. ọmọ ìkiri lálà ní jáde àdúrà ògbọ́n Alani tó mọ̀ pé tó yẹn bẹ balẹ̀ lẹ́ẹ̀kan ni tó mọ̀ pé ìṣòro àgbẹ̀ mi kúrò mẹ́ tó yẹ kí balẹ̀ gbé wa lọ sí kiri. Àjàgbé ìwọ gan lọ gọ̀ ọgọ̀ pọ̀. ènìyàn Alani dúró. Àjàgbé tó bá fọwọ́ kàn mí àrà lè kọ́ ọ́. jẹ́ ká lọ. ní ọjọ́ kìíní àná gbogbo nǹkan tí balẹ̀ sọ sáà sí ẹ̀dúró jẹ́ ká sọ̀rọ̀ gan. ọjọ́ kìíní àná ìyá Múlíká tó lọ yọjú wò lọ́jọ́ ó ti gbàgbé. mo yọjú wọ́n kọ́ lọ pè mí pé kí wọ́n lọ yọjú wò ìyá Múlíká. mo wọ̀ ó sóyẹ kó o ṣe ókè. kí ni tá a ṣe. kí là á ṣe ọjọ́ kìíní àná tó ti dàbí ní kí n máa rán ilé tí iṣu oníṣu. àjọjẹ́kọ́ ni iṣu tá a jí àjọjẹ́kọ́ ni. ta ló lọ wági tó fi ṣe ta ló wági. fi rẹ̀ síbí èmo wági. sórí ọkọ̀ ọ̀pọ̀ ọwọ́ àlọ́ ọ̀dọ́bàlẹ̀ òye ìyá rẹ̀. àbí Alani tàwa náà wá kéré nù. àbí ọmọ yìí tá a jẹ́ ni. Àdìó ọ̀pẹ́ mi àti la ga jù bí. ok Alani ò gbọ́n jẹ́ kí n bá ọ sòótọ́ ọ̀rọ̀
gbogbo tá à ń ṣe kò dáa. Alani mọ sọ̀rọ̀ táwọn nìkan láń ṣe nǹkan burúkú ni tí bá lè ò talẹ̀ ní. mi ò bá yín gan mọ́ ẹ máa bá ti mi ò bá yín mọ́ ògùn ní ọkọ sílẹ̀ já Alani já padà sẹ́yìn kan. ọ̀rẹ́ mi Lukosi. ó ní dáadáa mi òkúta mẹ́ta. ó rí gbogbo kò yàgò ṣe lọ rẹ̀rẹ̀ níbẹ̀ ìlú ya tó bí lẹ́yìn náà gbogbo bí olówó ni. orí ọtí ò sí. ọ ti mọ̀ pé ọ̀rẹ́ mi náà ni ọmọ gbọ́dọ̀ láyọjú sí ọ ṣé dàbí mo ti láyọjú sí ọ. mo bá ẹrẹ wú lọ́sàn-án. ìwọ náà mọ̀ pé mo ti nídìí àwọn ẹbú kankan. ó ti gẹ́ẹ̀tì mi ó ní kàn án ṣàkíyèsí rẹ sí bóyá ọmọ òun níṣẹ̀lẹ̀ ní inú ìlú yóò tẹ̀ mọ̀ lébi. ṣé ìlú ya wà ní ìlú ibòmí. ọ̀rọ̀ baálẹ̀ ni máa fi tó ọ létí. baálẹ̀ tí a bí. baálẹ̀ rí àní baálẹ̀ méjì ní à. sọ ọmọ gbogbo bí mo mi náà sí látàárọ̀. gbogbo bí a mi náà sí. àwọn mẹ́kàn fẹ́ sọ fún ọ ní o baálẹ̀ ti gbé gbogbo rẹ̀ tàn. ẹ sọ ọmọ ìyá Àkànjí lókè odò rè. ọmọ ìyá Àkànjí ayé ọkùnrin ti dé pẹ̀lẹ́ orí rẹ̀ akọ́kẹ́. kọ́ bá mi kí yéye rẹ. bá mi kí ọba rẹ náà. kọ́ bá mi kí yéye rẹ o. pẹ̀lẹ́ ìyẹn mo kékeré nìyẹn ọ gbọ́dọ̀ ká máa lẹ́nu. àwọn Lukosi ọmọdé ìpẹ́ dàgbà. ọmọ yà kàn yà fi lẹ́kẹ̀ á lọ ọ̀rọ̀ àmì sọ lọ. kábíyèsí ria yóò ní ìsàn ìsàkọ́lẹ̀ tó òun kan ní. ìsàkọ́lẹ̀ ti. òun mi gbogbo kó o kí o dò kí o gbogbo rẹ̀ lọ́ ti gbẹ́ta tán. Lukosi. lẹ́sàn kọ́kọ́ fún ẹ. àmọ́ jẹ́rìí torí bẹ́ẹ̀ náà ni mo ṣe mú ọ lọ́rẹ̀. ìpàdé yìí omi bọ́ọ̀lù náà. mọ̀ wá. kẹ́mi mọ̀ wá. ìwọ ń kọ́ sí wọ́n mi lọ. màá lọ. ìwọ fẹ́ yọjú ibẹ̀. màá jẹ́ kẹ́lẹ́ kábíyèsí pé mo ti joyè látàyè bàbá ó bí. bó ṣe mi wo ni ọmọ ló jẹ́ sí ọ. mẹ́kàn yẹn fẹ́ ọmọ pé ìbẹ̀rẹ̀ ọwọ́ àlọ́kàn mi mẹ́yìn fẹ́ sùn mẹ́ gbọ́dọ̀ máa sọ níbẹ̀ Lukosi. mo jẹ́rìí rẹ ọ̀rẹ́ mi ò gbóògùn sọ máa jẹ́ nípa. màá sáàkù. mo jẹ́rìí mo ti sàbí bẹ̀rẹ̀ bí ká bá ti dé pàdé mi. ọ̀rẹ́ mi rẹ ni orí mi máa ń wú ni kí mo bá ti mi bá ọ rìn inú mi dùn ni. ní bá wá lọ́jọ́ mi ìmọ̀ bẹ̀rẹ̀ ń bí mo parí sí lónìí ara ìṣòkúta. kí mo tún ṣe. kí mo tún ṣe arákùnrin tó bá tó na àjàgbé ẹ̀kọ́ yìí. ó ní ọ̀nà mo bá tayò ní. ó ní Alani ó ní. ẹ dákun ẹja parí kìíní síbi kan. ẹ dákun. ibi mo sọ fún ọ pé tó bá ti ń rí wa kọ́ ọmọ ẹja. àmúyá tí ọ ta. Alani bá a má dáhùn. Alani bá a má dáhùn inú bí mi. Alani bá a má dáhùn. kìí ṣe ọ̀gẹ̀dẹ̀ nìkan lágbà o a gba ọ̀gẹ̀dẹ̀ yìí a tún lọ. ẹ dákun Alani sọ bẹ́ẹ̀ náà. ìwọ Alani jálọ oní mo fẹ́ bẹ lórí ìlú. àní o já lọ o ti sá lọ já lọ. Alani Adio Àjàgbé sápẹ́ rí mi ni ṣé mo wá kéré débi pé ẹ rí náà rí mi. ìyálóde ẹ má bínú ẹ jẹ́ mọ́ lọ ebi ń pa ẹ̀mí. ẹ mọ̀ lórí Àjàgbé má wí kankan má bá wọn wíjọ. ìyá mi bó ti ń ṣe lẹ́tí rí wọn. mo ti gbọ́. wọ́n ti ń ṣe gẹ́lẹ́. rádaràda. kí la ń ṣe. ṣé mo kéré mi mọ̀ pé mo ti wá kéré ní àyè. ó gbà lẹ́nu ẹ̀yin méjèèjì bí ìyá yín bá tẹ̀ wá sọ̀rọ̀ ṣebí ti yín ni àbórí yín burú ni. èlé ò gbà bọ̀ ẹ jẹ́ mọ́ lọ. ṣé ẹ̀ rí o wọ́n wà ní àṣekà láǹṣe ṣé ẹ̀ rí nǹkan tí ìyálóde ẹ̀ tẹ́ o. lẹ́nu yín ìyá yín gò lè rí mi kó bá mi sọ̀rọ̀ báwọn. ìyálóde kò ní dáa fún ọ. ìyá lẹ́nu rẹ. ẹ já mọ́ lọ ẹ fi ẹ lẹ. kí ni tí ọ wọ́n bá ṣe ń wọ ẹwọ́ sí wàhálà o sì ní àmọ́ lọ. ìyálóde dẹ́ẹ̀dẹ̀ yín o ẹ̀ tẹ́ o. ṣé irú rẹ sí mi. sórí rẹ burú ni. sọ̀rọ̀ sórí bí ti wọ́n pọ̀ tó báyìí ni. ọ̀dà ẹ já mọ́ lọ. mo sọ fún yín pé. orí yín sì ti lọ burú báwọn. irú ìwọ̀sí wo rè kábíyèsí gbúdọ̀ gbọ́ sí ọ̀rọ̀ yìí. ó gbúdọ̀ gbọ́ sí ọ̀rọ̀ yìí wọ́n fi ẹ̀gbin lọ̀ mí. òrìṣà. kí ló ṣe é. wọ́n gbá mi ní ìlú àwọn ọmọ sí mi. irọ́ ni. ṣé mo parọ́ fún ọ ni. àwọn ju gbogbo ẹ̀rọ náà ìyálóde lábàárẹ̀ ẹ̀rí ẹ̀pà ẹnu kọ́nà ní òtún wò lábàárẹ̀ yìí tán àwọn ìgbésẹ̀ láti ní ọ̀rọ̀ wọn. èèwọ̀ ní ìyálóde. dáadáa
ìwọ ni kí ló dé sí òsì o tí mo fi rí ọlá àjìn tó o sì mọ̀ pé ìyá mi ò gbúdọ̀ gbọ́ pé mo bọ́ ọ̀tà lórúkànjọ́ yìí sí òsì. aya mi kí ló tó ń ṣe báyìí kí ló tó ń ṣe báyìí a kò sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ ó ní wo gbogbo nǹkan tí mò ń gbọ́ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ nífẹsẹ̀ méjèèjì fi tiro. dákun kí ló ń gbọ́ o. wo ló ń ṣe báyìí tó ń napá. n tó bá gbọ́ ni o jẹ́ ń gbọ́n. ohun tí mo gbọ́ ni pé wọ́n ní ìwà àti baálẹ̀ wọ́n lẹ̀ ń gungi ẹ̀ ń sọ̀kalẹ̀ gungi ẹ̀ ń wọlé wọ̀dẹ̀ ẹ̀ ń ṣe wọlé. lémi náà tó bá ṣe jẹ́ kó ń gbọ́ irú rẹ̀ gan tó yẹ kó o gbàgbọ́. bó ni ṣe nígbàgbọ́ bá nígbà tó wo bó ṣe ń ṣe gan tó ń kápá tó ń kápá. bó ni mo ṣe ń ṣe. o kì í ṣe báyìí sí mi tẹ́lẹ̀. ọ̀rọ̀ rẹ ò yé mi o. aya mi o kì í ṣe báyìí. táláyà rẹ ìyìn tí dáyà rẹ o ìyìn tí dáyà rẹ rárá àfẹ́sọ̀nà rẹ lásán ni mo jẹ́. bẹ́ẹ̀ ni kódà gan báyìí inú rẹ tiẹ̀ ti wá ń bí mi wàá mọ̀ lọ lẹ́yìn. mọ bínú. wàá mọ̀ lọ dákun. dákun wàá mọ̀ ó dàbọ̀ mọ̀ lọ. ìfẹ́ tí mo dẹ̀ ní sí ọlọ́run ló. dákun mọ̀ lọ pàṣẹ fúnjà lọ dákun. báwo ló wá sí wá mọ́ báwo ló ṣe gbọ́. ó mọ̀ wá galábà yìí o. má gbé òrìṣà. kọ́dà ọgọ̀ ọ̀pọ̀ o àdúrú rẹ ń lọ́mọ ìyá lóde àbí kí náà ti yẹn ń pé òun ló wá wánú sí ọba òun. ọ̀rẹ́ wa kò sí mọ́ wo. ọmúṣu lápẹ́ pọ̀. mo nífẹ̀ẹ́ rẹ̀ ni ìfẹ́ rẹ̀ ló ń domi lọ́kàn mi ni. o nífẹ̀ẹ́ rẹ̀ láwọn ọmọ tó jẹ́ pé táwọn abẹ́ gbẹ́sẹ̀ lé a fi ti pa a fi bá a lò pọ̀ kò sì sí tí ìyá rẹ̀ ó ṣe sí bẹ́ẹ̀ mo sọ fún ọ. ọ̀rẹ́ wa jọ ọmọ àbúdàkùn mo ṣe bẹ́ẹ̀. ó mọ̀ tí sunkún. ìyá mi ni mo nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀ ọ̀nà tó fi bá a jù tóun àti baálẹ̀ tí wọn ò fi nílé wọn gògìrì kọjá kọ́ máa ń sọ̀kalẹ̀ kọ́ máa gun kí ni kó bá ń wà. èmi ààrẹ ló ń bá sọ̀yún èsè mi ní sèyún fún ọ. wọ́n kọjá lọ kó fún wa jù. àwọn abẹ́lẹ́jà yẹn kò lọ́rọ̀ yẹn. baálẹ̀ abọ́ rẹ̀ ìdí awilade a ti ṣe nǹkan tó yẹ ká ṣe ń gbàgede a wá pe òrìṣà àrígi sálà bọ́ọ̀ta ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn ìbẹ̀yìn ìyá mi ọ̀pá kí ọ̀là kí ajímájà nǹkan tó léegun tàbí tẹnu bọ́ tó yíká tó kíkí yín lóde sálú ayé níbi tẹ́tí fabẹ́rẹ́ gúnyán tí mo bá yín gún kíkí yín lóde ajérò ẹ fi pẹ́pà síbẹ̀ mo bá yín ṣe mo pàdé àgbọn mi règún jẹ́wọ́n pé àjàgbá ti jágbàjàgbà bí Ṣàngó bá jagun lóde yìí ní bá wọlé òrìṣà àrígi sálà o káàbọ̀. ẹ̀yin ará ìlú Ajímọ̀dù ẹ kú ọdún ẹ sì kú ìyèdún ẹ ti ṣèyí ẹ̀mí yóò ṣèyí tí ń bọ̀ lágbára Elédùà èmi wà lè fẹ́ ń ṣe fún yín lọ́dún yìí. òrìṣà àrígi sálà o àtúntìdé lọ́dún yìí náà nu gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún. nǹkan tẹ́mi torí ẹ̀ wá lónìí tí gbogbo àwa àlù sì torí ẹ̀ péjọ lónìí òní pé láyé Olúgbọ́n kò bàjẹ́ láyé Àrẹ̀sà kò bàjẹ́ náà láyé mi baálẹ̀ Adégòkè mo fẹ́ jẹ́ kẹ́yẹ máa ké bí ẹyẹ kéku máa ké bí eku kọ́mọ ènìyàn kó máa fọ̀hún bí ọmọ ènìyàn kí gbogbo àwọn aráàlú wa kán máa rọ́wọ́ mú kájọ wá filẹ̀ nìkan kan ṣèbùgbé nǹkan tí mo fẹ́ nu o. ó sì ti rí bẹ́ẹ̀. ó dẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ìlú tuntun ó ti tú sẹ́ àbí. ètò ti dùn. baálẹ̀ baálẹ̀ abọ́ rẹ̀ ká mọ̀ ọ̀yọ̀ ká mọ̀ dunnú. ìparí ètò ti tò. abọ́ rẹ̀ kò sí nǹkan mo dúpẹ́. ṣe rí nǹkan tá a sọ nu pẹ́ nígbà mojú ògùn ló pa bìí. bẹ́ẹ̀ni ìjẹ́ mi mo lè wá sídìí òsàrí kí sálà kí wá mọ̀ pé ní ọ̀. nígbà tí ì ṣe oyè orí baálẹ̀ ni ìran tàwa ń jẹ́. baálẹ̀ ọjọ́ mi yọ kò ṣeé gbá lójú òrùn kàtàrí kò ṣeé ta láyà orí ògbọ́dọ̀ fọmọ lọ ojú abẹ́rẹ́ lòkun tọ̀ èyí olóyè ṣe mo dúpẹ́ o. ọ̀rẹ́ mi. àrígi sálà
máa gbé òrìṣà. Olóṣó, my mommy go manage this one for 3 days. Ẹ káàsán, ẹ sì kú àmójúbà ètò yín ètò wa tí a mọ̀ sí ìwà. dúró dákì ní ẹ̀ padà. Orúkọ tèmi ni Mary Olúwayọ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Ìjẹ̀ṣà Tailor. Ohun tí a mú wá lónìí ni òrìṣà kan tó wà ní ilẹ̀ Yorùbá tí òrìṣà yìí sì jẹ́ ọ̀kan gbòógì nínú gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá tí wọ́n sì ní ẹnikẹ́ni tó bá lè rí òrìṣà náà gbé fún àwọn òyìnbó aláwọ̀ funfun kò lè tòṣì mọ́ láyé rẹ̀. Fún àwọn ìwádìí a rí wípé òrìṣà yìí wà ní ìlú kan tí a ń pè ní ìlú Ajímodù ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé púpọ̀, a ó tún máa pàdé lórí ètò yìí ní ọjọ́ mẹ́jọ. ọ̀nà àbáyọ rèé o. update ó wá kù sọ́wọ́ wa. ó kù sọ́wọ́ ẹ̀ torí wọ́n smart jù mí lọ first class ló ní school ló wà lè ní alpha ó ti lọ ó ṣe kí ni ó ti lọ. èjì ẹ̀ bad man. orí mọ́ oṣù mo rò pé kẹ́yìn máa ń tó. òrìṣà orígi sọ́ọ̀lọ̀ máa gbé. tó o mọ̀ nǹkan ni ọmọ nǹkan nínú àwọn ọmọ ìyálóde tó kọjá nísìnyí nǹkan nínú ọmọ wù mí ìlè parọ́ fún ọmọ ń gbé o. Àjàgbé òsì agbẹnu rẹ dákẹ́. bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí ẹ̀dá ayé àdí ó mọ kankan. ó ṣe sọ̀rọ̀ nígbà tó kọjá ní. bá máa jáde mọ́ mi mo sọ fún ẹ̀mí àti àjọ wà ní jáde máa bára wa rìn ní àjọ bó wà bá ní tiẹ̀ ẹgbẹ́. dádú ẹnu wo ló fẹ́ fi bá sọ̀rọ̀ ó yá. o mọ̀ pé àgùntàn tó tàdí sẹ́yìn àdá rẹ̀ mú wa sá. ìwọ mọ́tò ni ó pa àgùntàn rẹ. ọbọ̀ ló mọ kankan. ẹ pẹ̀lẹ́ o ẹjọ́ ìlú Ajímodù là ń lọ. ìlú Ajímodù. ìlú náà lẹwà yìí. kò yẹ kó di sọ̀rọ̀ Àlàní kí ẹ fẹ́ wá ṣe. kì í farabalẹ̀ kì í farabalẹ̀. ẹ má bínú balẹ̀ la bí ni. àwọn iná balẹ̀. ìlú ẹ̀ ọmọ kankan. ayé ti lajú. ẹ súnmọ́ wa ọ̀rọ̀ balẹ̀ lẹ̀ wà. nice to meet you. kí ni túmọ̀ yẹn. ọ̀rọ̀ ògùn ìmọ̀ ga. nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo sọ pé inú mi dùn láti rí. ìlú náà máa rí nù. òkú tá a sọ pé láti wà ṣe lè mú adé bẹ́ẹ̀ sà. Àjàgbé lọ́dọ̀ gba báàgì wọn. dọ́dọ̀ balẹ̀ gangan. lọ́dọ̀ gba báàgì wọn. lẹ́rù ajẹ́ rẹ̀ lẹ́rù. gba fóònù wọn lẹ́rù. àwọn àjọ wa ni bẹ̀rù lọ́wọ́ bẹ̀rù lọ́wọ́ wọn. ọwọ́ sáré. wọ́n ti fi kóòtù fọ́kọ́ nà wá tí kókó hàn wá. àwọn táwọn láti gbòòrò ti fòkó lò wá. ó dẹ̀ sọ smart ló sọ fún mi náà. àṣegan ni sir we really appreciate you sir. appreciate it sir. ẹ̀yin ọmọléèwé. yes sir. ṣe rí òrìṣà Arígisálà tẹ́lẹ̀ fẹ́ rí. bẹ́ẹ̀. ó léwu o. ẹ ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ sọ bẹ́ẹ̀. ó léwu àwọn tó dánwò ní ọjọ́ kìíní àná wọ́n ti kú sí ìrìnfàjẹ́ ni. ó léwu fún yín láti lọ rí òrìṣà Arígisálà. mo ti sọ fún lẹ́ẹ̀kan. kẹ́lẹ́ wa máa wo tí bá ṣe lẹ́tọ́rọ̀ àtọ̀run wà wá ibi àánú kò sí kòtà fẹ́ wá ṣe ń pa òrìṣà olóògbé ni bàbá yẹn o. lẹ́tọ́rọ̀ Stephen kò ní jèrè. ẹ má wọrí bàbá ẹ má wọrí a máa lọ a máa padà. ó léwu fún yín mo tún sọ lẹ́ẹ̀kejì ó léwu fún yín ó ti yé yín so yóò dáa fún yín yóò yẹ yín agbára Ọlọ́run ẹ káre o. thank you sir kílé o àwọn agbọ́sà yóò dáa fún yóò yẹ yín. òrìṣà Arígisálà. sọ pé mo sọ fún ọ pé òrìṣà Arígisálà tàbí wa ta yìí wọ́n mo sọ fún ọ pé ó rí náà mo yá owó báyìí báwo mo ṣe fẹ́ dá padà pẹ̀lú gbogbo òbí mi nípa máa rí ta. ṣé bí wa ni. ẹbí ẹni o. já máa lọlé. iyewu. àwọn èdè àgbẹ̀rù lọ́wọ́ lónìí kọ́ lélẹ̀. mo ní alẹ́ yìí o mo sọ o mi ò lọ́wọ́. bẹ́ẹ̀ ló tán kí ni lẹ́yìn. àjàgbé yìí ṣe wá gbọ́. ó dà mo ti gbọ́ ẹ̀sà àwọn rèé ó dà. ẹ dákun o èwo lẹ ń ṣe àyìn tẹ wá jókòó bí. ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn ẹ jẹ́ ká gbàgbé ẹ òrìṣà Arígisálà gangan la fẹ́ mọ̀ nípa ẹ̀. dáadáa fún ọdún kò béèrè. sóríire. mo ní ká tún wo òrìṣà tó ń dáàbò bò wá nínú ìlú yìí. ló béèrè báwọn kóró gbá lẹ́nu rẹ̀. ó ní kú rẹ̀. tó bá tún tún sọ ní nìkan àkó. kúndé máa fẹ́ jẹ́rẹ̀ wẹ̀. ẹni sùúrù. ṣé ẹ mọ̀ pé òrìṣà yìí ó lè sọ yín dolówó. ẹ ti mọ̀
ẹ máa di bílíọ̀nìà pẹ̀lú òrìṣà yìí. Kí ló jẹ́ bílíọ̀nìà? àní ẹ máa sọ tó jẹ́ wá kí ni mo mì pé gbogbo àyè. mi ò lọ́wọ́ sí òbélé o. kí ni sí ọ? ní sùúrù àjàgbé. ẹni kí ni sí ọ? ó yẹ dàrí mọ́ o gbọ́ àkọ́tà ń sọ o gbọ́ kí ni ó dáa ẹ múra sí. gbogbo àyè sábà pín owó yẹn tán ẹ máa ní owó tó máa tó ra ọkọ̀ bàálù ẹnìkankan ẹran plane ọmọ ìdáta àbí ọmọ ìdáta. ọmọ tán sọ mo gbọ́ tó dákọ̀ rẹ̀ a padà sóríire ká fi dún ọmọ olórí. àwọn eléfẹ́ tàn wá ni o tó dá yín lójú pé òrìṣà ìta bá rí ìta àdọ́lọ́wọ́ nínú ìlú yìí. ẹ ti dolówó ẹ ti dolówó. àlàyé ló máa bá yí ẹ jẹ jẹ́ ká tètè máa lọ. àkàgbé kí ni í sí ọ túbọ̀ pé ìwọ máa ń takò rí rẹ ọ̀fẹ́ lówó ní àjọ sọ fún pé ká má bàjẹ́ gbẹ̀rín mọ́ olórí ikú ni bàbá yìí. kí ni tẹ́ wá fẹ́ nípa rẹ̀ gangan. nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ tẹ̀ ní kélé excuse wa ẹni kó máa lọ. nǹkan tó ń jẹ́ àbí kí ló rò ọ̀rẹ́ láàrin àwọn ọ̀rẹ́ ó ti dé lónìí má lọ. wọ́n ti pa bàbá tiẹ̀ ẹ má wulẹ̀ kọ́. láti onílọ mi ò mọ̀ ẹja ẹ̀rí mi. èmi náà mọ bàbá rẹ rí. ọmọ ògùn aláya yín mọ́lẹ̀. ó dàbọ̀ bá tiẹ̀ lọ. ẹlẹ́ ò lè dìde mọ́ bó ṣe pé àjàjà yìí lórí ẹni tẹ́lẹ̀ mú wa lọ gangan ní kókó. ṣé bí òrìṣà. bẹ́ẹ̀ ni. Alani àmọ̀ débi kan. ó yẹ yá lọ àmọ̀ débi kan. ọ̀run ní kí n sọ̀rọ̀ ibo ni. ẹgbàá ọ̀nà dàgbà báyìí. wà wọ́n náà sí ìlú. wàhálà ìwọ̀n náà sí. mo jẹ́ kótó. òun ọwọ́ mi tó máa fi. ìdí nìyí tí mo fi wá bá yín tẹ́ ẹ sì rí ọ̀rọ̀ yìí yóò ṣe yín láǹfààní yóò sì ṣèmí náà láǹfààní ni àtàwọn ọ̀rẹ́ ẹ̀. ṣé àwò. sẹ́rí ibi gbogbo wa la mọ̀ wípé òrìṣà arígisálà ń bẹ nínú igbó àbí bẹ́ẹ̀ kọ́ ni ẹ̀yin náà sì ni ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń bọ́ lọ́dọọdún àbí bẹ́ẹ̀ kọ́. ní lábọ̀ rẹ̀ arígisálà. ṣé ẹ wá rí i tó jẹ́ wá bá yín ni pé àtèmi àtàwọn ọ̀rẹ́ mi àtàwọn kan gbogbo wa ti pawọ́pọ̀ láti ṣe kí ni. dákun mẹ́sàn-án ṣé ọdún èyí tá a fẹ́ mú yìí ó nípa tẹ́ ẹ fẹ́ kó ni ẹ pawọ́pọ̀ fún ni. àní èsì tí mò ń sọnù abọ́ rẹ̀ ẹ jẹ́ ẹ kalẹ̀ ní tí mò ń sọ fún yín ni pé ṣé òrìṣà yìí so àwọn méjèèjì tá a ní wọ́n wọnú ìlú yìí tí èmi àtàwọn ọ̀rẹ́ mi tá a sì gbà wọ́n ní àǹfààní àwájọ ọ̀rọ̀ jómi tó wú ọ̀rọ̀ wọn lálejò. àwọn níwájú ó yé wa pé ṣe rí òrìṣà arígisálà bàbá ìfilè rìta. pánú rẹ mọ òdì àdáni ẹnìkan fi sànkó arígisálà ọmọdé ilé yóò kú àgbà ilé yóò kú ọlọ́mọ agbọ́mọlé àmọ́ agbẹ́wúrẹ́ mi mo sọ bẹ́ẹ̀. abọ́ rẹ̀ ẹ fìyún lẹ̀ sọ̀rọ̀ mi yé yín ibi gbogbo wa la mọ bí baálẹ̀ ṣe rí nùlú tó jẹ́ pé wọ́n ṣe kí ni wọ́n ń talẹ̀ lọ́tún lọ́sìn báwa náà bá gbélé ta owó ta bọ́ ẹ̀nì ọ̀nà àti láàrin sì ni ọ̀nà àti látẹ̀mí àtàwọn ọ̀rẹ́ mi sì ni. mo mọ̀ pé orí baálẹ̀ ló burú o. ẹ má jà pẹ́ lórí èmi kéèsì mọ́ bàbá wa ń bẹ̀ sọ̀rọ̀ mi yé yín bá a ṣe lọ gbé ìní kókó. ṣé arígisálà ṣé àwọn òyìnbó aláwọ̀ fún náà fẹ́ ta fún ni bàbá àwọn òyìnbó. abọ́ rẹ̀ fẹ́ rí èyí ẹ filẹ̀ bẹ́ẹ̀ yóò ṣàṣe là ẹ̀yin náà wọ́n tẹ̀ ń wọ̀ ọ́ a ní tí a bá rí kíní ìta owó tabua owó ṣé màá parọ́ fún yín ni àwọn ojú bá yẹn kóhùn mọ́ yẹn o tó owó yìí tó ti tán ó dà. wá ní ẹ̀ ìwọ àtàwọn yòókù rẹ tẹ́jọ gbé òòsàn kẹ́ ẹ yọjú sí mi lé kò sí wàhálà. ẹ wá èjì kẹta fún yín. ó dà ẹ ṣeun. ó dà bá a kẹ́wọ̀n yòókù rẹ o. ó dà. òun ọwọ́ mi tó máa fi gọ̀ọ̀gọ̀ fọ́. ẹ̀yin ìlú Ajímọ̀dù ẹ ṣèyí tó. ní aláwọ̀ báyìí tó pọ̀ sí. kò sí kankan. ó ṣe pé ìyá mi tí mo ti ń bẹ láàrin wa. ìyálóde tó bá jẹ́ ti ìyálóde ni ìwọ fi yóò lẹ̀ sùn padà. báyọ̀ ẹ sì rò pé kí n sùn báyìí. gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó yé mi ìwọ sùn. ọjà àgbà mi ìṣúná mi.
a kò jòwó tóbi. òrìṣà àríkísálà. ẹ̀yin olóyè ìyálẹ̀ òrìṣà àríkísálà mọ̀ ń bínú ó ń bínú gidi gan ni o. ẹ jẹ́ bẹ́ẹ̀. èmi sì mọ ìdí tó fi ń bínú nítorí pé ẹ mọ̀ pánsá ò fura pánsá jáná àjà ò fura àjà jìn onílé tí ò bá fura olè ní oko. ayé ní ẹ̀bá bàbá mi. ìdílé yìí tèmi fi mọ nǹkan tó fà á. àmọ́ ẹ̀bẹ̀ lèmi fẹ́ bẹ̀ gbogbo yín pátá láyé Olúgbọ́n kò bàjẹ́ ó ṣeé ṣe láyé Àrẹ̀sà kò bàjẹ́ ó ṣeé ṣe kí ló wá dé ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín mo fà àwọn alálẹ̀ bẹ̀ yín pátápátá láyé ọwọ́ àràǹgbọ́n àga tèmi náà mọ̀jọ́ bàjẹ́ àmọ́ kò ní dáa kó jẹ́ pé ìkan lẹ́yìn ara lára ẹ̀yin olóyè yìí ni wàá bàjẹ́ òun ó sì mọ́ lórí. kèsè bẹ́ẹ̀ baálẹ̀ ẹ̀sẹ̀ ni àbí dáa kó lè ṣe bẹ́ẹ̀ láàrin rẹ̀. baálẹ̀ bẹ́ẹ̀ ni. èmi ni mo kọ́kùn sí yín. ẹ mọ̀ mí o èmi ò lè gbẹ̀rù gbẹ́bọ́gbẹ́ àbí. èmi àkẹ́jẹ́ bẹ́ẹ̀ ọtún lámì kọjú sí mi. baálẹ̀ ọ̀tún òsì níjọ́ tọmọdé bá darí sapá apá máa pa o níjọ́ tọmọdé bá darí sọ́rọ́ kò rókò àpò àgbòtàn tó bá da fánù ẹ̀jẹ̀ láàfikò. àbí òsì bàbá ọ̀rọ̀ ta ní àbàkà bí sísọ bàbá wọn bá wọn bá sọ. ìrìnwó gbogbogbò igbó pa lọ́lọ́ ẹ̀fọ̀n wọ̀dà gbogbo ayé ṣe sí o sí o ọbàdàn ti dé kọ́mọ ẹrú sí èjọ́. ìyá ìwé bàbá rẹ ń kọ́ á dà fún ọ dìde má dá ọ látẹlẹ bàbá rẹ ń kọ́ bá mi pè á bá mi ké sí bí ọ̀rẹ́ rẹ mi béèrè rẹ. àmọ́ orí akọni mi tí òfin dàlálẹ̀ gàràgà. ọ̀rẹ́ mi rè ni. lukosi èmi rè ni èmi. ọkùnrin mẹ́ta. èmi lomi ké sí ọ̀la rẹ̀ náà ni mo fi mí. èmi mo rọ́mọ sí ọ. bí mo ṣe rọ́ ní sára ni mo yẹ kémi sáré náà bọ̀ sẹ́mi ò lè jòkó torí gbogbo ilé ẹ̀ ń jòkó ní. ìnájáre màá rí ọ kémi tó lọ pẹ̀lẹ́ ọmọ rẹ ti mi dàgbà. lukosi ọ̀rẹ́ mi mi jẹ́ ọ. mo fẹ́ rí ọ ni. òun náà ni mo ṣe wá bí mo ṣe rọ́ ní sẹ́rẹ̀ kan bí mi béèrè. bó o ṣe wà yìí tó bá rí mílíọ̀nù lọ́nà ogún. owó níláre ni owó níláre ni. inú yìí ó dùn. inú mi máa kàn para sọ kí mo kàn ń wọ̀ kiri yìí màá tún lé mi ṣe gan. sowari nípa òrìṣà àríkísálà. òrìṣà ríà òrìṣà ríà rí ni mo gbé ti fún òrìṣà o. mo ṣe rán mi sí ọ. ọ̀rẹ́ mi sáwò. lukosi èmi rè ni. láàrin èmi àti òrìṣà àríkísálà yóò dòwó fún wa. irọ́ ni o. nǹkan tó bá ti dé. ètò oríta mọ́. àmọ́ sọ̀rọ̀. ọmọ ẹ mo fẹ́ràn ó yéye bó wà ní ti bàbá ríà. bàbá rẹ èwo níbẹ̀. bàbá ríà kó wà lórí. ṣé baálẹ̀. baálẹ̀ ṣé ẹni mọ. ikú ni ó pa ajá ní ojú òkú rẹ̀ orí òkè pẹ̀lú ó fà mo fẹ́ jẹ́ kí n dúnkù lára baálẹ̀. má ti dọ́gùn ọ̀rẹ́ mi. ó mọ mi ni èmi ìfẹ́ oyè láàgọ̀ nínú olúbùkẹ́ rí òkú ọ̀pá yálù mọ̀ pírí mo fún mọ́lẹ̀ fún mẹ́ni abánijà mọ́ ìjọba. ọ̀dà o màá rí òdèpò ọ̀dà ọ̀rẹ́ mi mọ́ lọ ní tèmi náà rè mí. olùpìtì lọ́kọ̀ jáwé ọ̀sán ìpìtì lọ́kọ̀ wàgbò. bá mi oníkìlá kí abánigbọ́rọ̀ lálẹ́ fọ̀rọ̀ lọ ọ̀rọ̀ tí bá dún akègbè odò ní ó tu. mo sàwọ́délé alára mo sàwọ́dájèrò mo sàwọ́délé ọwọ́ rọ̀gbọ́n àga. mo rìn lọ́nà ganana. ìbà àti wáyé ọjọ́ ẹgbọ́ ìbà àti wọ̀ oòrùn ìbẹ̀yìn ìyá mi ọ̀pá kí ọ́ là kí ají má jẹ nǹkan tó léegun. òsàté tẹnu bọ́tò yíkàtò. kíkí yín lóde ìsálú ayé níbi tẹ́tí fabẹ́rẹ́ gún yín tá a bá yín gún. kíkí yín lóde ajérò ẹ̀fẹ̀pẹ̀ pàṣẹbẹ̀ á bá yín ṣe. apàdé àgbọ̀nmìrègún tó yẹ mi pé àjàgbá tí jágbàjàgbá bí sòkò bá jagun dé yìí ní bá wọlé. àgòyà bá mi oníkìlá kí abánigbọ́rọ̀ ńlá lè fọ̀rọ̀ lọ ọ̀rọ̀ tí bá ń dún akègbè odò ní òtù. This my girl.
ń sọ tẹ́ ń sọ kó dé gbé mi sọ. àbí wọ́n lóògùn. ẹ máa wọ̀. ẹ̀yin lóbìnrin wọlé. igbó ńlá ni gbó kìjìkìjì ni bẹ̀rù adífá fún ọba ìbẹ̀rù nígbà tó ń lọ sínú bẹ̀rù bóje ó mọ̀rẹ́ ọkọ̀ fi pọ́n ká ó mọ̀rẹ́ ló fi péré ó dùn ní kún títí kó gbólúwẹ́rí lọ ewu òrìṣà àánú ojú òníjà tọwọ́ bojú bẹ̀rù ejò oníjà jọmọ ejò oníjà sọmúgẹ gẹ̀gẹ̀ girigiri wọn ní sọmọ ewúrẹ́ girigiri ní sọmọ àgbẹ̀. òrìṣà orígi sọ̀lọ̀. ẹ má bọ̀ ẹ má bọ̀. máa gbé ẹ sinmi láàrin ẹ má bọ̀. òrìṣà. ẹ wo ojú fèrè ní inú ojú tẹ́jú rẹ ẹ wo. mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹni tí ó jẹun gbọ̀ngbọ̀n ń láti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n o. ẹ wo mi o. ibo la ti dé kí la ti rí. ẹ mọ̀ mí ni èmi awo ajíbòògùn sọ̀rọ̀ èmi fẹ́ oyè láàgọ̀ nílé olúbùsì ẹ̀rí ogun ọ̀pá yálùmọ̀ pírí mo fún mọ́lẹ̀ fún mẹ́ni abánijà mọ́ jẹ̀bi ẹni. ẹ sọ kọkùnrin ẹ sọ kọkùnrin. ẹ wo àníjọ. àgbo sàdébi tá à ń gbé lọ ẹ fọkàn yín balẹ̀ ẹ fọkàn balẹ̀. kánú tani ọ láti bo. èmi òrìṣà àrígi sálà ni. ìwọ ni ó mọ mí ni èmi ajíbòògùn sọ̀rọ̀ èmi kìkì ogun mo fi wájú dígun mo fẹ̀yìn dígun èmi ìkòkò mẹ̀kí ọmọ ajímù tábà oògùn. ẹ fọkàn yín balẹ̀ ẹ fọkàn yín balẹ̀ ẹ fọkàn yín balẹ̀ kò ṣe gbé báwọn kò ṣe gbé báwọn ẹ jẹ́ kí n pa níyè. olú pitilókò jáwé ọ̀sán yìí pitilókò wàgbò àwọn bá mi àwọn ló tẹ́dó torí pé kí ni inú bíbí ni mi ò bẹ̀ lọ́wọ́ ẹ̀ sunkúngbadé ọmọ atọ́ kò sẹ́ni mọ́kàn àwọn ògbónà kí iye rẹ̀ ó ra èmi ni mo wí bẹ́ẹ̀. mo rí pọ̀ dára rẹ lójú ń lọ fi tọ̀ mí wá nù gbé yìí sì wá fi yí ọ wípé ẹni tó ṣe lọ́jọ́ kìíní àná ó jẹ̀bi. panu rẹ mọ akákíríbótó lórúkọ tá à ń pa án àrùn gbẹ̀nẹ̀gbẹ̀nẹ̀ lórúkọ tá à ń pẹ̀dọ̀ ògùn dàbèjì lórúkọ olè panu rẹ mọ. ọfẹ mọ tí ń ṣe àbí tó bá fẹ́ mọ tí ń ṣe ni. irọ́ olùgbà yẹn ń dàgbé àjàgbá yìí ń dàlùkò àjàgbá yìí ń dàrà irọ́ alani bàbá ti gbọ́jẹ bàbá. ó ti gbére ó darí ìkúrẹ́ àbíyamọ ìkúrẹ́ jẹ́ alówó ẹ̀fọ́ra àdìó padà mọ ìkúrẹ́ àbíyamọ ìkúrẹ́ àbíyamọ orí ẹ̀ ti dàrú tẹ́lẹ̀ rẹ̀ yẹn lára ní sẹ́jọ̀ fúlọ̀ lára sí bàbá àdìó ara ní. Àdìó Alani dúró náà ṣé bàbá ti kú náà nù. bàbá dùn mí. lẹ́yìn tẹ́ èèyàn rí àbẹ̀rẹ̀ kó. Atọ́lákẹ́ ni ẹ mọ̀ ni omidan ìlú wa ni. mo sọ náà ọmọ yìí ti rẹwà ju kí abara méjì ní ẹbọra ní. ẹja fọkọsì o. bàbá yẹn méjèèjì fẹ́ bàjẹ́ ó ti kì wá lọ mo láìpẹ́ wọn yẹn. wá ọ̀lẹ́ mọ̀ nọ̀rẹ́ mi báwọn mo rò àbí kan dààmú yín. sábà rẹ di ìjẹ́ ká máa lọ. ẹ wo níbi tá a dé yìí jẹ́ káwọn bọ̀bọ̀ yìí mọ̀ 10% alábẹ́ fún wọn tẹ́lẹ̀ àfọwọ́n 10%. kí ni sọ yín tẹ̀ sọ òye yẹn kí ni 10%. tí a gbọ́ ògùn bàbá yín kan ṣiṣẹ́ tó yẹ kó pa àbá ni. kí náà fàní gbọ́dọ̀ lórí fagan ṣiṣẹ́. tó bá jẹ́ yun ni mo má ba ṣe wèrè o. Alani ẹ má dàn wèrè wo. wo wọn mọ nǹkan tó ń jẹ wá. nítorí ọ̀rọ̀ yìí bàbá yìí ti kú o. 0% la máa fún yín ṣe ti gbọ́. kí ni ń jẹ́ bẹ́ẹ̀. 0%. ẹ ṣe èyí ò da. 0%. ẹ já lọ. ẹ wò guys. òrìṣà orígi sọ̀lọ̀. ẹ wọ́n fẹ́ burúkú ló wà nùgbò yìí. ẹ wá ẹjú náà ẹ wá. tí ẹ rí bá a ṣe jọ wọ́n ní papọ̀ yìí ó máa kó yàjẹ́ wa o. akóyàjẹ́ wa lọ́nà wo ẹ ní sùúrù. máa ní sùúrù tọ́rẹ́ mi bá ti sọ̀rọ̀. máa ṣe sùúrù. bí ògùn á ṣe jọ wọ́n ní papọ̀ yìí ojú kan ògùn á ń wò àlùmọ̀ bí tí kìíní gan wa ó máa bẹ́tà ká kú pín ara báyìí. èmi ò lè yọ ọ̀rẹ́ mi. ẹ ní sùúrù. tẹ́ pé tíìmù àkọ́kọ́ lórí. kí ló jẹ́ tíìmù. ká ní ikọ̀ àkọ́kọ́ ẹ̀yin méjì tí bá yàn. kálẹ̀ ìlẹ̀ ọkọ̀ rí òrìṣà rí sálà ẹ máa ta àwọn yòókù lólobó ìgbẹ́ ti rí o. ó dáa. tó ti yé yín báyẹn. ó dáa. tó kó má dàbí pé bóyá ṣítìn ẹ ká pínra wa. bí mo bá gbọ́ yé dáadáa ẹ̀yin nu pé ká pínra wa ní méjì. ẹ̀sùn bóyá kí ìwọ àti
kí lorúkọ rẹ ná. Alani. bọ̀bọ̀ yìí kò. kí ni èmi ló bá wí. so ti rí àdìyó bọ̀bọ̀ rẹ sórí o. ẹ lò bẹ́ẹ̀. o mọ̀ pé kò sí mo ṣe fẹ́ kóòpù pẹ̀lú ẹ̀ first class ló ní ló wá credit mo ní. tàbá ti gbà tán Alani we are going to kill them. Alani so once we collect the money. we give you guys. a máa fún yín lówó. still on. kí ni jẹ́ mọ̀. we kill you guys. yes. a ní ẹ má mọ sọ tí ò yé èèyàn mọ. ó yá ẹ máa ń tẹ́ bá sọ yé èèyàn. ẹ̀yin méje gbàgbẹ́ yẹn ká gbà yín báyìí. ok pé ká mọ lọ báyìí. ó yá. we kill you. Adio ọ̀rẹ́ mi Alani we kill you. ọmọ ìwọ̀n eléyìnbó ó ti ń pè mí báyìí. àti lèkè láyé yìí kò easy. ó wà lásán azin kíyàn tó lè ní owó kò rọrùn. Ọlọ́run ṣàánú ó ti ń pè mí báyìí. wo ọmọ ìyá mi ó mọ̀ kan ni mo fẹ́ tọ̀ oko mi dẹ̀ lè jẹ́ kó rókò mi. ó ti yẹ ìṣàdójú. sáàdá mi ló ń jáde kó ní ṣe kó ṣe ṣe. mo ti ń wá yín. èèyàn àbókù mi ní abọ́ rẹ̀ ní. abọ́ rẹ̀ mo ti ń wá yín. tó lè ṣiṣí. mo ti mọ̀ pé ti máa dààmú. mo lápàájì. oògùn. mo ti wá yín. àwọn yòókù rẹ̀ dà. ẹ wo a ti pínra wa ojú wa ti rí o. iṣẹ́ ibi mo kàn ṣe wà yìí ẹ̀wọ̀ ebi ń pa mí. mo kàn ní pé kí n sáré tán bẹ́ẹ̀ ni. ó jẹ́kuru. ekuru. ẹ wo kò bá ṣe. kí a lọ kó wá lọ jẹ̀kuru. wá lọ jẹ̀kuru tán ká wá àwọn yòókù rẹ̀ lọ. kí ló ṣẹlẹ̀ ọwọ́ yìí dẹ́rẹ́ kí ló dé. tilẹ̀ tó lọ mi mọ̀ sí ẹni tí pé wọ́n fẹ́ jí yín gbé ṣé mo ṣe wà ní jẹ́jẹ́ mo jókòó lórí burúkú ọ̀rẹ́ mi tí mo pè ní first class lọ́wọ́ astro tiktok. kí ló ṣe olóyìnbó. olóyìnbó wojú mi olóyìnbó ní sùúrù olóyìnbó. ó di gbére ó dárí. olóyìnbó jẹ́ níbo ni kí n gbà wá. ẹni àwí fún ọba jó gbọ́ ẹni àsọ fún ọba jó gbọ́. àwọn ti wá bíwẹ̀ wá. mi lọ mọ́ bẹ́ẹ̀ lọ bọ́ ọ̀rẹ́ mi Àlàní. ó lọ mọ́ kẹ́. mi ò lọ mọ́ bẹ́ẹ̀ lọ bọ́ ọ̀rẹ́ mi Àlàní. mi ò mọ̀ ká tí kejì á ti ṣe fọ́ọ̀rẹ́ mi mo fẹ́ lọ bọ́ ọ̀rẹ́ mi Àlàní. ẹ bá ti pínra wa. mi ò tẹ̀lé wọn lọ mọ́ ọ̀sán mi lọ mọ́. kò sí wàhálà ìrìnàjò kọ́ńtínú nìyẹn. ó ti ẹ̀ ti wá rẹ̀ mi gan báyìí. yé ó ti mú mi o. Àtọ́lákẹ́. mo dẹ̀ fojú sọ mo dẹ̀ fi gbogbo ara sọ Àtọ́lákẹ́ ò sì gbà fún mi lẹ́ẹ̀kan kí n kàn tọ̀ síbẹ̀. Àtọ́lákẹ́ ẹ jọ̀ọ́ ọmọdé ló ń jẹ mí àwọn first class àwọn olóyìnbó forúkú bá mi ẹ jọ̀ọ́ mo wá ṣe ìlérí fún yín dábàá lè dẹ́ mi sí kí n délé láì. àbí kí n ké kí n délé. arákùnrin mo rí pé ó ti pẹ́ tó fi ń rìn bọ̀. bẹ́ẹ̀ni. yóò mú mi. ara mi mú. mú mi. ara mi mú. mú mi. mú mi. òrìṣà orígi sọ́lá máa gbé. ìwọ tí ẹ ní. wo àdìo dáná. dúró ọ̀rẹ́ mi ńkọ́. bẹ́ẹ̀rẹ̀ òrìṣà rígi sálà ó ti pa ọmọ ọlọ́mọ ìṣẹ́jú mi báyìí ìṣẹ́ ní pẹ̀jẹ̀ àdìo dá. ẹbí mi ìrádìo mọ́ àdìo àti pínyà mímọ́ ya. ó rádìo. ó ti sọ èmi báyìí o. wo ó jẹ̀ ti dá
bó ṣe kí n gbé ọ tàbí kí n sá wẹ́lẹ́wẹ́lẹ́ ń gbé Iléṣà lónìí ó ń lọ Iléṣà lónìí o. Òrìṣà kìí ṣe dára lóyìnbó. Ẹjọ́ torí olóò. Sọ́rí wa. Ẹ ṣàánú mi. Ẹ ṣeun. Wíwá fi ọ́ pàrokò sílùú yín. Kọ̀ọ̀rẹ́ jíṣẹ́ fáwọn aráàlú Ajímọ̀dù. Pé wọ́n ti kọ́ rọ̀rọ̀ rù. Ẹ̀yin wọlé tọ̀ mí. Ó yẹ kẹ́ ẹ rí jà. Ṣùgbọ́n yìí wá fi ọ́ pàrokò sílùú yín. Kọ̀ọ̀rẹ́ jíṣẹ́ fún wọn. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun. Ẹ dákun ẹ̀yin dànù. Irọ́ nǹkan kò gbọ́dọ̀ ṣe mí irọ́ ẹ̀yin dà. ẹ̀yin olóyè lálẹ́ o mò ń ṣàkíyèsí nǹkan kan ṣáàwó mo rí wípé ó ti tó ìpàdé kejì àbí kẹta tá a ti ṣe tá a ra bọ̀ rẹ̀ ṣé kò sí. baálẹ̀ kẹ́mi mọ́ pàrọ̀ kò yìí oore ìpàdé ìyàwó ó ti tó sùpà bíi mẹ́ta bẹ́ẹ̀ kẹ́mi gan ti fojú kàn án mẹ́mọ̀ ẹ sọ fún yín. ṣé a sọ fún mi màá tún mọ ìbéèrè rẹ ni. ẹ mọ bínú bàbá èmi náà mọ̀ èmi gan kí mo já rẹ kí mo súnmọ́ gan ọ ti pẹ́ mo ti ó ti tó bí òṣùpá bíi méjì mẹ́ta kí mo bá kẹ́mi kà bẹ́ẹ̀ kẹ́mi gan ti fojú rí. ọ̀dà mo ń fa rè. nǹkan tẹ́mi fẹ́ rí fún ni wípé gbogbo wa la mọ̀ ọdọọdún la máa ń ṣe ọdún òrìṣà Àríkísálà. bẹ́ẹ̀ni eréyè ní sọ. tó sì túmọ̀ sí pé ti ọdọọdún nìí náà ó ti ń súnmọ́lé. bẹ́ẹ̀ni bàbá. ṣé ẹ sì mọ̀ pé Yorùbá ní ẹni tó bá mojú ògún oní ń pa bìnírè. àpàmì bàbá ọlọ́run àjẹ yẹn pẹ́ fún wa. ṣé ẹ sì mọ̀ pé òun ló mojú òòṣà Àríkísálà oní ń bọ òòṣà náà ó ní mo fi ń wá kiri gan pé ká já sọ̀rọ̀ bí gbogbo nǹkan ṣe lọ létòlétò àtàwọn nǹkan tí òòṣà fẹ́ gbà lọ́dún yìí ni mo ní pé kí n pè sí mo á rí i pé kò wá gbàdé kò wá ààfin kò wá bí kankan. ọjà èmi gan kí mo jọ́ rẹ̀ lẹ́nu ń ọjà èmi gan lẹ́nu sáàrùn fẹ́ dé ìpàdé awo ní òkè ń sọ fún mi rí ni mẹ́mọ̀ ẹ́ tó bá jẹ́ mo mọ̀ ẹ́ sọ fún mi máa ti wọ dé ààfin. ṣé mọ̀ kó yẹ kí abọ́ rẹ̀ kọ́ńtà ti mọ̀ ṣe àwọn ètò báyìí lọ́lọ́kan òjọ̀ kan kódà kí Ìyálóde gan ó ti lọ sọ fáwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ ẹ̀yin náà kẹ́ ẹ ti wọ ojú ó yẹ káwọn aláàbò mọ̀ àwọn tí wọ́n lọ sọ́rọ̀ rẹ̀. bàbá tèmi ti wá kó àwọn omidan wá láti ìlú kejì. omidan àwọn ọmọ bá ní tiẹ̀ olóyè tí ìbá ṣe pé kinní gan kódà àwọn àti Ìyálóde gan tó lórí alẹ́ onú mo fẹ́ sọ aṣọ yẹn ní jọra ṣé èyí pé ọtí mi ìgbé mi sọ̀rọ̀ ní ìwọ náà olóko kí ló wò dé bẹ́ẹ̀. bàbá ìbá bínú mo kàn yí kémi sáré èyí náà sáà mọ̀ ojú gbọ́dọ̀ rí ká ẹnu má sọ. ẹ̀yin olóyè n wà ní rìn lásán ṣe rí kẹ́ tó lọ láàrin kẹ́ tó kó láàfin mi mo ti sọ fún olórí èmi kò bá yín dáná. mo jẹ́ ìbálẹ̀ wa. kò bá yín pèsè iyán pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú ẹran òkú. ìbálẹ̀ fi mú mi jẹ́ bàbá mi. okò yọkan. mi wàá bá yà ni. Alani ìbẹ̀rẹ̀ tí mo Alani kí ló ṣẹlẹ̀ ìbẹ̀rẹ̀ tí bọ̀ ìgbà tí kí ló sí ọ̀ bá mi sọ̀rọ̀. Àdìó. Nísù àdìó kọ́. Ìmọ̀ bó ṣe rìn. Ibo mo dẹ̀ sọ fún mo pariwo ẹ má lọ kí ló sá. Àwọn ilé ìbò méjèèjì wọ́n ti kú. Orí jẹ́ ká lọ. Orí sáréjì. Àdìó Alani Nísù má lọ. Alani bá mi sọ̀rọ̀ ìbálẹ̀ ṣe rìn bá mi sọ̀rọ̀ ṣé ẹ ti rí. Alani ooo àdùnmẹ́sìlá ìyá Alani bá mi sọ̀rọ̀ láti báyìí bá sọ̀rọ̀ Alani. ẹni a wí fún ọba jó gbọ́ ẹni a sọ̀rọ̀ fún ọba jó gbà ajá tí ó sọ ní gbọ́ fèrè ọlọ́dẹ. Òrìṣà Àríkísálà má gbé